Governor Fayemi, emi aseku tolaye. Oluwa Kayode ti wa. Oluwa ma fe isopin o. Governor Fayemi, emi aseku po. Odun laye, o de ni fe isopin o. Ogo irelu, igba odun odun kan ni o. Oluwa ma fe isopin. Governor Fayemi, emi aseku po laye. Oluwa Kayode ti wa. Oluwa ma fe isopin o. Oge fi Kayode yi mo ti pere kete ninu elede ti fede se dede. Mo de gbangba ede nigba ni gede ede gidi. Mo ti pere kete ninu elede ti fede jele gede. Eyi lo mu mi fede se dede ninu elede to mede lode ile yi patapata. E fara balẹ ke tun wa gbo ohun enu mi. Ile olojo bi oni ya. Akanda ninu ise olodumare to se lase pe. Akanda eniyan to ba oke da lola. Oloyin eda olopolo gbe ni His Excellency Don Kayode Fayemi Ogo irelu bi si Fayemi Obirin ti da bebe yato si bebe nibi tawon akegbe re okunrin gbe to si sokoto Gomina Ipinle Ekiti lo sojo ibi loni ojo kesan ninu osu keji odun alaga gbogbo egbe Gomina lorile ede Nigeria tun se be le lodun kan si Congratulations His Excellency ebi o se Okay, Oke bolodu mari oba dani waye ati ni layi ti ki doju ti mi Governor Don Kayode Fayemi ki sabara more je odi dede ko dupe ko so pe baba odi bu ore to wo dagba tori po je gomina ko ni baba mi mo fi da o si opolo iwe to ni ko un lolodu mari fi sanu re anu lori gba lowo baba mi mo eni to ba oke ba se lore ni se lo ye ko dupe ore gbogbo ara ilu patapata ni won bolojo bi yo ti won ba dupe won ba da wa odudu won ba gbowo ojo kenge soluwa oba oko ere lu bi si Fayemi oluwa oba loke oni fe isope fun o gbogbo awon atele ni won so pe asiwaju to se fi yan gan lawujo asiwaju to se be mi te ni gomina Kayode Fayemi Oni je ko kabuku laye oni pada de ni yeye lawujo gomina oba oke ti npe oga oni ja ojule omo won ni lu ise ekiti isomoge omo aso te mo ru oloro agogo omo amuda sile gogo enu tun ni se iran baba ti ki gogo enu pa ni omo wa omo ekun omo olodi oku ori Okay, gigun, edule awe fo kumoye.